Hallelujah. Èní ni ọjọ́ kejì ìpele kẹrin nínú àwẹ̀ aládọ́run ìjọ wa. Ẹ jẹ́ ká kọrin báyìí. Mo gbórúkọ rẹ ga ó gbéga. Mo gbórúkọ rẹ ga ó gbéga. Bàbá mo gbórúkọ rẹ ga ó gbéga. Mo máa gbórúkọ rẹ ga ó mo gbéga. Àmín. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Olúwa jẹ́ kí májẹ̀mú ìtúsílẹ̀ farahàn nínú ayé mi ní orúkọ Jésù. Májẹ̀mú ìtúsílẹ̀ farahàn nínú ayé mi, nínú ìpín mi, ó yá farahàn ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa jẹ́ kí iná rẹ kó la egungun mi já, kí ó sì lé gbogbo ìpọ́njú ọ̀tá jáde ní orúkọ Jésù. Iná Ọlọ́run alààyè, ó yá la egungun mi já, ó yá lé gbogbo ìpọ́njú ọ̀tá jáde, lé gbogbo ọwọ́ ọ̀tá jáde, lé gbogbo àmì ọ̀tá jáde, lé wọn jáde ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ahọ́n àjèjì tó ń pàṣẹ lòdì sí mi, Olúwa jẹ́ kí ilẹ̀ pọ̀ wọ́n jáde, kí ìdájọ́ ti tẹ̀lé wọn, ilẹ̀ pọ̀ wọ́n jáde, ìdájọ́ tẹ̀lé wọn ní orúkọ Jésù. Gbogbo ahọ́n àjèjì tó ń pàṣẹ lòdì sí mi, ó yá gbẹ dànù, ó yá gbẹ dànù, ó yá gbẹ dànù, ó yá gbiná, ó yá adá wọn lẹ́bi, ó yá di gba ìdálẹ́bi ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo májẹ̀mú òkùnkùn tí ó wípé wọn kò yóò gbọ́ ohùn mi mọ́, irọ́ ló pa, ó yá fọ́ dànù nípa ìjà àgbélébùú, nípa ẹ̀jẹ̀ Jésù. Fọ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Irúgbìn búburú tí ń gbilẹ̀ nínú ayé mi, ó yá mo gé wọn dànù, mo fi idà gé wọn dànù, idà mi mímọ́, idà Ọlọ́run alààyè, mo fi gé wọn dànù, mo gé wọn dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Bí òfin òkùnkùn bá ń pọ́n mi lójú, Olúwa fọ́ wọn báyìí, fọ́ wọn dànù. Gbogbo òfin òkùnkùn tó ń pọ́n mi lójú, ó yá di fífagilé nípa ẹ̀jẹ̀ Jésù. Ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Gbogbo májẹ̀mú tí ó ti di ìpọ́njú nínú ayé mi, ó yá fọ́ nípa ẹ̀jẹ̀ Jésù. Májẹ̀mú àwọn òkùnkùn, májẹ̀mú tó ti di ìpọ́njú nínú ayé mi, ó yá máa fọ́, ó yá fọ́ nípa ìjà àgbélébùú, ẹ̀jẹ̀ Jésù, ó yá fọ́ dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa tú mi sílẹ̀ kúrò nínú gbogbo òfin ènìyàn tí wọ́n fi ń pọ́n mi lójú. Ní orúkọ Jésù, gbogbo òfin òkùnkùn, òfin ènìyàn tí wọ́n fi ń pọ́n mi lójú, Olúwa gbà mí, tú mi sílẹ̀ kúrò nínú gbogbo òfin ènìyàn tí wọ́n fi ń pọ́n mi lójú ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa fọ́ gbogbo òfin ènìyàn tí kò ṣiṣẹ́ òdodo rẹ fún ìgbéga mi ní orúkọ Jésù. Gbogbo òfin ènìyàn tí kò ṣiṣẹ́ òdodo Ọlọ́run fún ìgbéga mi, ó yá máa fọ́. Olúwa fọ́ dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa láti ọ̀run wá fagilé gbogbo òfin ọ̀tá tí ó jù mí lọ ní orúkọ Jésù. Àwọn òfin ìrandíran, àwọn òfin ọ̀tá, àwọn òfin òkùnkùn tó jù mí lọ, ayérayé, ó yá rán iná rẹ látọ̀run wá, ó yá fagilé. Olúwa fẹ̀jẹ̀ Jésù fagilé, fi iná fagilé. Olúwa fagilé lórúkọ Jésù. Olúwa fagilé. Olúwa rán iná rẹ látọ̀run wá, Olúwa fagilé nípa agbára ẹ̀jẹ̀ Jésù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa fagilé gbogbo ọwọ́ òkùnkùn tí ó wúwo jù mí lọ ní orúkọ Jésù. Ayérayé, ó yá fagilé gbogbo ọwọ́ òkùnkùn, ọwọ́ àwọn ọ̀tá, ọwọ́ àwọn ayé, Olúwa fagilé. Olúwa jẹ́ kó gbẹ dànù, jẹ́ kí ọwọ́ òkùnkùn gbẹ dànù in the name of Jesus. Lórúkọ Jésù, jẹ́ kó wọn gbẹ dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa gbé mi dìde fún ara rẹ, kí o sì bẹ̀ mí wò. Olúwa bẹ̀ mí wò, wá gbé orí mi sókè. Ìwọ olùgbé orí mi sókè, wá gbé orí mi sókè, wá gbé mi dìde. Olúwa gbé mi dìde fún ara rẹ, wá gbé mi dìde ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo agbára òkùnkùn tí ó fi ìtẹ̀síwájú mi sínú ìkòkò, Olúwa jẹ́ kí ìkòkò náà fọ́ dànù, kó fọ́ nípa iná, kó fọ́. Olúwa fọ́ ní orúkọ Jésù. Ayérayé, gbogbo agbára òkùnkùn tí ó fi ìtẹ̀síwájú mi sínú ìkòkò, ìwọ ìkòkò gbọ́rọ̀ Olúwa, ó yá fọ́, àrá Ọlọ́run fọ́ dànù, iná Ọlọ́run fọ́ dànù, ó yá kó fọ́ dànù, Olúwa fọ́ ìkòkò náà nípa iná, nípa àrá ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa fi ìdájọ́ ikú sórí gbogbo ọ̀tá tí kò fẹ́ kí n gbérí ní orúkọ Jésù. Gbogbo agbára kágbára tó ní mi ò ní gbérí, Olúwa dá wọn lẹ́jọ́ ikú, fi ìdájọ́ ikú lé wọn lórí ní orúkọ Jésù. Dá wọn lẹ́jọ́ ikú ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa jẹ́ kí ẹ̀ṣẹ́ iná
àti iná kó fọ́ gbogbo májẹ̀mú òkùnkùn tó le koko fún mi láti fọ́ ní orúkọ Jésù. Gbogbo májẹ̀mú òkùnkùn tó le fún mi láti fọ́, Olúwa fẹ̀ṣẹ̀ iná rẹ fọ́, fẹ̀ṣẹ̀ iná rẹ fọ́ wọn dànù, fẹ̀ṣẹ̀ iná rẹ fọ́ wọn dànù, Olúwa fọ́ wọn dànù, Olúwa fúnra rẹ ní kó fọ́ wọn dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa jẹ́ kí iná kó jó gbogbo pẹpẹ tí ó kọ̀ láti jẹ́ kí n lọ ní orúkọ Jésù. Gbogbo pẹpẹ òkùnkùn tí ó ní mi ò ní lọ, tó ní mi ò ní rọ́nà lọ, Olúwa jí finá jó, finá jó, finá jó, finá jó, finá jó dérú ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa gbogbo agbára tó fẹ́ gba ẹ̀mí mi, Olúwa pa wọ́n run, Olúwa pa wọ́n run, Olúwa pa wọ́n run, Olúwa gbẹ̀mí wọn, Olúwa pa wọ́n run ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa tú ẹ̀mí mi sílẹ̀ kúrò lọ́wọ́ gbogbo apanirun ní orúkọ Jésù. Ayérayé tú ẹ̀mí mi sílẹ̀, já mi gbà kúrò lọ́wọ́ gbogbo apanirun. Olúwa já mi gbà, Olúwa tú mi sílẹ̀, Olúwa já mi gbà, Olúwa tú ẹ̀mí mi sílẹ̀ kúrò lọ́wọ́ gbogbo apanirun ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa jẹ́ kí ikú òjijì wá sórí gbogbo ipá òkùnkùn tó ń fi àmì ikú sí mi lára ní orúkọ Jésù. Gbogbo ipá òkùnkùn tó ń fi àmì ikú sí mi lára, irọ́ ló pa. Mo pa àmì yẹn rẹ́ nípa ìjà àgbélébùú, nípa ẹ̀jẹ̀ Jésù. Olúwa jẹ́ kí ikú òjijì kó wá sórí gbogbo wọn pátápátá ní orúkọ Jésù. Olúwa fi ikú òjijì bẹ̀ wọ́n wò. Gbogbo agbára òkùnkùn tó ń fi àmì ikú sí mi lára, irọ́ ló pa. Olúwa ó yá fàmì ikú sí. Olúwa fi ikú òjijì bẹ̀ wọ́n wò, fi ikú òjijì bẹ̀ wọ́n wò, fi ikú òjijì bẹ̀ wọ́n wò ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ẹ̀jẹ̀ Jésù fún mi ní ìtúsílẹ̀, kí o sì fi èdìdí sórí ìtúsílẹ̀ mi ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù ó yá fún mi ní ìtúsílẹ̀, kí o sì fi èdìdí sórí ìtúsílẹ̀ mi, fi èdìdí sórí ìtúsílẹ̀ mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa wó lulẹ̀ gbogbo àgbékalẹ̀ ọ̀tá tí ó yí ayé mi ká ní orúkọ Jésù. Gbogbo àgbékalẹ̀ ọ̀tá tó yí ayé mi ká lulẹ̀, ó yá wó wọn lulẹ̀, ó yá wó wọn lulẹ̀. Àgbékalẹ̀ òkùnkùn ó yá tó yí ayé mi ká, ó yá wó wọn lulẹ̀. Jésù wó wọn lulẹ̀, Olúwa wó wọn lulẹ̀, fi iná wó wọn lulẹ̀, fàrà wó wọn lulẹ̀, fi ìjì wó wọn lulẹ̀, ayérayé wó wọn lulẹ̀ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo agbára tí ń dènà ìrànlọ́wọ́ mi, kùnà báyìí kí o sì kú ní orúkọ Jésù. Kùnà kí o sì kú, kùnà kí o kú ní orúkọ Jésù. Gbogbo agbára tó ń dènà ìrànlọ́wọ́ mi, ó yá kùnà kó kú báyìí ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ipá òkùnkùn tí ń yọ mí lẹ́nu tọ̀sán tòru, ó yẹ di àgbégbìn ní orúkọ Jésù. Ẹ di àgbégbìn. Ipákípá tó ń yọ ayé mi lẹ́nu lọ́sàn-án lóru, ó yẹ di àgbégbìn. Ẹ di àgbégbìn. Ilẹ̀ gbé wọn gbé, ilẹ̀ gbé wọn mì, ilẹ̀ gbé wọn gbé ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Mo pa gbogbo iṣẹ́ ọ̀tá tó lòdì sí ayé mi run ní orúkọ Jésù, nípa iná Ọlọ́run, nípa ọwọ́ Ọlọ́run, nípa ìka Ọlọ́run, nípa ìjì, nípa àrá, ó yá ẹ gba ìparun. Gbogbo iṣẹ́ ọ̀tá tó lòdì sí ayé mi, ó yá ẹ gba ìparun, ẹ gba ìparun. Mo pa yín run ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Mo lélẹ́rẹ́ gbogbo ọ̀tá tí ó ti fẹ́ ìparun fún mi ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Gbogbo ọ̀tá tó fẹ́ ìparun fún ayé mi ní gbogbo ọ̀nà, tó ń wá bó ṣe máa pa mí nínú, irọ́ ló pa. Ó yá mo lé ọ léré sínú ikú, mo lé ọ léré sínú ìjákulẹ̀. Ó yá kùnà, ó yá kùnà, ó yá kú, ó yá ṣubú, ó yá kú, ó yá ṣubú. Kókó ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Mo pàṣẹ wípé gbogbo agbára ọ̀tá tí ó dìde lòdì sí ìdílé mi àti àyànmọ́ mi, ó yá kí wọ́n padà sẹ́yìn, kí a sì tẹ̀ wọ́n mọ́lẹ̀. Ó yá ẹ di títẹ̀ mọ́lẹ̀. Mo tẹ̀ yín mọ́lẹ̀, mo tẹ̀ yín mọ́lẹ̀, mo tẹ̀ yín mọ́lẹ̀, mo tẹ̀ yín mọ́lẹ̀. Ẹ padà sẹ́yìn. Ẹ di àtẹ̀mọ́lẹ̀ ní orúkọ Jésù. Ẹ̀dẹ̀ ní gbérí mọ́ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ẹ̀mí mímọ́ di ògo mi mú sókè kí ó má ba rẹ̀ dànù. Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ògo mi wà lọ́wọ́ Olúwa. Ẹ̀mí mímọ́ gbé ògo mi dání. Mo ní ìtànṣán ògo mi kò ní rẹ̀ dànù. Mo ní ìtànná ògo mi kó má rẹ̀ dànù. Ìtànná ògo mi kò ní rẹ̀ dànù. Ògo mi wà lọ́wọ́ Jésù. Jésù ló gbé ògo mi dání. Mo ní ìtànná ògo mi kò ní rẹ̀ dànù. Ẹ̀mí mímọ́ yá di ògo mi mú sókè, di ògo mi mú sókè kí ó má ba rẹ̀ dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Bàbá Olúwa, bàbá mi o, Olúwa mi o, nípa agbára ńlá rẹ lójú iṣẹ́ nínú mi fún ogun
nípa agbára ńlá rẹ̀. Ó yá lọ sójú iṣẹ́ nínú mi fún ogun. Mo fi ọ̀tá tí ó dìde ogun sí mi sí abẹ́ àkóso mi. Mo sì gba ìṣẹ́gun mi. Mo gba ìṣẹ́gun mi nípa agbára ńlá rẹ̀. Mo gba ìṣẹ́gun mi o. Mo gba ìṣẹ́gun mi o. Mo gba ìṣẹ́gun mi o. Mo jẹ gàba lórí ọ̀tá mi. Mo fi wọ́n sábẹ́ ẹsẹ̀ mi. Mo fi wọ́n sábẹ́ ìṣàkóso mi. Ní orúkọ Jésù. Mo fi wọ́n sábẹ́ ẹsẹ̀ mi o. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká ṣe ìjẹ́wọ́ ojoojúmọ́ wa. Mo rán ìparun ńlá jáde láti parun àti láti fọ́ sí wẹ́wẹ́ gbogbo ìkórajọpọ̀ tàbí ẹgbẹ́ àwọn ọ̀tá mi tó lòdì sí mi ní orúkọ Jésù. Lónìí, mo bẹ̀rẹ̀ sí ní di ohun tí Ọlọ́run sọ wípé mo jẹ́. Mo sì ń rìn nínú rẹ̀ ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù.